Omiola, ta water. You no get any me. Omiola, ta water. You no get any me. Omi, ah, Baba, wa fella no lo corin. Yi Omiola, ta. Benny, Omila buwe, Omila bumu. Omi je on to se pataki lara to se ara lore. Ari ka wi pe ta ba mu mi pupo. Awon to ba mu mi bi cup meji abi meta. Ko increases in merin marun tori o ma sara lore gan. Omi help pelu colon cancer, arun jejere to nje colon no ma mi o mo yo buy but on help en to ba mu mi dada. Be si tun ni kidney stone. Omi jo pataki. En to ba fe kidney stone ko ma mu mi dada. En to ba de ni to ba fe ko dissolve ko lo omi na lo le se omi je on pataki lara o nsise gidigidi lara e ka ba so ri eto olowo sibi emi na ni omo yin morayoluwa se o joseph omo baba alamo ti eyin ti le eyin temi awon ore ojulumo ma pe ni mo ti rayo awon ka tun ni mo posh ele te ba ti pe mi ni mejeji ni mo nje be se pe mo ti rayo ni mo nje mo posh ewo loni lori eto wa eto olowo sibi e mo ba se ma se lu gbogbo ojo ipa ma mu alejo wa ọkùnrin lóbìnrin láti wá dáná lórí ọlọ́wọ́ síbi láti ṣàlàyé oúnjẹ ibi tí a gbé bí wọn oríṣiríṣi oúnjẹ ló wà nílùú áfíríkà àti ibi tí àdé oríṣiríṣi ló wà ṣùgbọ́n àwọn àlejò tá a máa ń gbé wá síbí wọn máa wá ń ṣàlàyé ibi tí a gbé bí wọn gbogbo alamọ ráìsì ìlamọ ẹwà sí bó sí àwọn ọbẹ kan àti àwọn oúnjẹ kan tí à ń kọ lórí ètò yìí bẹẹ sì náà ló fi dára fún obìnrin ẹ mọ pé àmọ ibi tí ọkọ ń wà wá lọ nílé ọkọ àmọ ibi tí ẹlòmí àfẹ ọkọ sí ẹdọ ẹlòmí àfọkọ sí ibikíbi tó bá gbé wá lọ lórí ètò ọlọwọ síbí ẹ wá kọ bí wọn ṣe ń se oúnjẹ oníkálukú lórí ètò yìí mo ti gbé àlejò wá lẹ́nu ò tó máa ṣàlàyé oúnjẹ ibi tá a gbé bí wọn ẹ jẹ́ kí n já yín sí àlejò tí mo gbé wá oúnjẹ ìlú mi ọ̀dọ̀ mi gangan ni wọ́n fẹ́ẹ́ sè kì í ṣe ìlú mi gangan o kì í ṣe ibi kogi náà ni kì í ti jayé sí kogi náà ni bó oúnjẹ wọn ní ìlú kogi ibì kan ní kogi mi ò fẹ́ jayé sí ṣùgbọ́n kó tó dé kó tó wá jókòó kó ṣàlàyé nǹkan tí wọ́n fẹ́ sè bí wọ́n ṣe sè oúnjẹ yẹn orúkọ oúnjẹ yẹn ìlú tí wọ́n ti gbé wà mo ti sọ fún pé kogi ni bọ̀ ibi sọ̀tún wá ní kogi mi ò mọ ẹ jẹ́ ká sáré lọ sí òkè lọ́hùn a ò ní pẹ́ padà dé. Padà sórí ètò ọlọ́wọ́ síbí ẹ̀yin oní tèmi ọlọ́wọ́ síbí nílé níbikíbi tí ẹ ti ń gbé wò wá ká tó lẹ́lẹ́kọ̀ mo sọ fún yín pé àlejò mi ti máa wà ní ìkàlẹ̀ láti wá sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe àti kogi ni wọ́n ti wá o ara alẹ́ wọ́ jẹ́ ṣáwọn kó wà ní kogi kogi náà ni ọmọ kogi ni mi kogi náà kogi káwọn bí mi sí ìbọn ọmọ kogi ni mi I'm proud to come from kogi inú mi dùn láti wá láti kogi àlejò mi ti wà ní ìkàlẹ̀ báyìí orúkọ wọn ni Omidan Bunmi Maye ẹ káwọn sórí ètò ẹ ṣe àkọkùn ṣe dáadáa lè dé adúpẹ́ ẹ wo ẹ bá mi kí àwọn ara ilé. Ẹ̀yin ara ilé mo kí yín o bẹ̀tí mo wá fẹ́ sọ èdè mi ok ẹ̀ bá mind o èdè yẹn ẹ fẹ́ sọ fún àwọn ara ilé ẹ fẹ́ sọ fún àwọn ara ilé ok ẹ kún ẹ̀yin ọ̀nì mi wọ̀nyí ọkùnrin lóbìnrin èmi kí ọmọ olúbùnmi láti ìlú kaba mo yẹ ẹkùn ọjọ́ òní àfẹ́tùkú àsìkò òní. Wọ́n ní ẹ̀pẹ́ jẹ́ kí n ṣàlàyé fún èmi gbédè tó ń sọ ẹ̀yìn ẹ̀yìn tèmi lé èmi máa ṣàlàyé fún yín bó ṣe ń lọ wọ́n ní ẹ̀pẹ́ lẹ́ o ẹ̀kú ìjọ mẹ́ta ẹ̀yìn tèmi lé wọ́n ń kí ara wọn ní kàbà ni kémi gan kí wọn o ẹ̀kún líle ọ̀hún ọ̀nì mi ràn yín ẹ̀kún ẹ̀ o ṣé mo ṣàtì kí wọn báyìí tọ ẹ̀ wo ní orí ọlọ́wọ́ síbí oúnjẹ tí a máa ń sè lórí ọlọ ṣé kí tí máa jayín sí ni lójú àwọn ìrẹsì mọ bó ṣe lọ pé oúnjẹ abínibí náà irú ọbẹ̀ o lè wá fẹ́ sè fún wa lẹ́ni. Ọbẹ̀ tí mo fẹ́ sè ọbẹ̀ wa pọ̀ lóríṣiríṣi bẹ̀tẹ̀ tí mo kọ̀kọ́ fẹ́ sè fún wọn lónìí ni àkùkù. Àkùkù eléyìí tẹ fẹ́ sè ni ṣé ẹ ti gbáradì báyìí mo ti gbáradì ẹ̀dẹ̀ ti kí àwọn ará yé dé yín mo ti kí àwọn ará yé dé mi wọ́n á máa retí pé ọbẹ̀ wo ni wọ́n pè ní àkùkù yìí ní kaba ní kaba ní kogi à ń ṣẹ́ wo ni ọbẹ̀ àkùkù yìí náà ń ṣe. Ẹ wo ẹ ká lọ sí yàrá ìdáná báyìí kọ́ lọ ṣó skills wa pẹ̀lú gbogbo àkùkù tán láwọn fẹ́ sè ká wọn bó ṣe ń lọ ẹ pàdé wa ní yàrá ìdáná. Olólùfẹ́ mi olólùfẹ́ ọlọ́wọ́ síbi olólùfẹ́ ètò yìí yàrá àdánọ́ràn la dé báyìí níbi tí ara kàbà ní ìlú kogi ti fẹ́ ṣe kíni ti fẹ́ ṣe àlàyé oúnjẹ ọbẹ̀ náà pé ọbẹ̀ tí wọ́n fẹ́ sè lórí ètò yìí wọ́n ní ọbẹ̀ náà jẹ́ àkùkù mo mọ àkùkù mo dẹ̀ ti jẹ́rí dáadáa ṣùgbọ́n mo fẹ́ wo má ṣe ṣe tiwọn bóyá yàtọ̀ sí tèmi ni àbó máa tèsì yàtọ̀ sí eléyìí tí mo ti ń jẹ látijọ́ yìí ṣé ẹ ti ṣetán. Àmọ́ ti ṣe tán ọ̀fẹ́ ẹ ṣù ọ́ oní tèmi Bunmi ọlọ́wọ́ síbí ẹ ti ṣe tán àti já wa sí bó ṣe ń lọ mo ti ṣe tán àti já yín sí ó yá àwọn nǹkan wọn tò sílẹ̀ báyìí
Dada. Tó kí ló tún wá kù? Mo máa pu omi si.
obmi si ben mi ti le fi ise be si bayi e ti le fi se be si ara kilode ni ti ma fi se be si bayi koni wo ni ori koni wo koni wo rara to so ma cover it cover ibo wa ni se tun kan bayi e to kun si ni be ka go mi amala le na so ki gbogbo e ko ma holo ku bayi e ko ma holo ku okay e se n ba won ara le soro eyin ololufe olowo sibi nibi kiri ti e tin gbe wo wa abi e sese ba wa lori eto yi na ni atawon to tin wo wa lataaro ara ko gidi mo gbe wa o kabanu na lawon ti wa won de fe se akuku emi mo be yen tori ko gidi mo ti wa won ti ko eja si won fi adun obe si won fi crayfish aja ti gbogbo e ti sok to po won fi nkan si iyo won ti fi sinu oje yi mo ni kilode won ni ko ba le fa won de tun so fun wa wi pe akuku ewe ti won lo papo yi en to ba fe lo toilet ti ko ri lo ko sa ti je to ba je woro woro ni gbogbo awa se a de tun ti bomi amalakana awo ki gbogbo e to so kutu wowo e se ka sai lo si oke lohun a ni pe pada wa eyin ololufe mi e ka wa pada sori eto bayi aye ki ma ba yin se ki n bere o ba ki wa ni next thing bayi ki le okutu kan bayi bayi ni pe a ma se tori mo fe ko gbogbo won iran to wa nbe ati eja ko nbe o to o ni eje n ba yin gbe eje n ba yin gbe dani ke ko e fe ko kuro kure te se n ko kuro tori pe tin ba ko ko tin ba ni mo fe da akuku si gbogbo eja won yi o ma n si ni sibi le oh ki pa le fe oh e ma gbe si oye mi mo fe mu isere ni tun mo se besi onje lu mi sha ni nigba yin nigba ta wa kekere won ma ni tankele kan baba obe awo ni ma seju to wa wa le o le mo le apa won ti wa ti wa le ni tankele kan baba obe ki la fe se bayi nisi bayi mo ma da akuku si ti ma fe da akuku si mi fe se lori na o ma so kale pe te be fi se lori ina tori ti ma se o le ni koko ah se be fe ja ni wo ni ori na koko ki ba yin so ni e ba mi so o ti to ni o ti to ai ki ma yin busi rara ma busi mi be ko ki to mi ma gbe kanu die e tun ma gbe kanu tori mo se so awon mi ma run pe ko ni kan bi kan be ti die ni tori ma da awon kini si e mo bo se ko wa ni won ni to ma ti titi wa pe to ba ti ja bayi wa da si ni o gbudo gbe kan mo tori akoro se to to ni o ni mo se se ehe to o pe meji mi mo se se nsin ma gbe kan ma da kini si to ba ti se bi 5 minutes e ma so pada ki ba gbe kan e ma go look it's my gbe kan ma wa ko le si ko le wonu e ko le wonu e o je ba yin bu tori mo ri ko mi tin omi yin lo nko lo nko lo nko yi je ba yin bu nkan te ma fi lo igba ko gbogbo e ta ba ti se kon da ma bu fi se be si to to ni ma ti fi se be si ben ma fi se be si si nisin okay. Ìsín ló ṣe ṣe fi sí i. Bẹ́ẹ̀ni. Ṣé rí báyìí? Kó wọ́. Ó gàgà, ẹ jẹ́ kí n rántí ilé. Màá mi ilé. Ẹ fẹ́ òbúyá yọ̀ tó. Ẹ fẹ́ òbúyá yọ̀ tó. Ó wà òkè. Ẹ ṣe. Ẹ rò pé 5 minutes ẹ. Kí n sọ àbí kí n paná díẹ̀. Ẹ ṣe abala yẹn tún ti lọ báyìí. Abala yẹn ti lọ tán. Ọbẹ̀ ti jiná nù. Ọbẹ̀ ti jiná nù. Omi ti hó. Ṣé n bá yín sin ilé inú àbí kí n fún yín bá wọn. Ẹ ṣe fẹ́ lu. Ẹ bá mi sàn ni. Ẹ wọn kẹ́ máa ní nǹkan sàn. Mo la fi sọ pé ọlọ́wọ́ ṣíbí. Mo ti bá yín. Ó rí. Ẹ jọ̀ọ́ máa fún mi ní kíní mi, mo fẹ́ ṣẹ́. Kí n fún yín, ẹ tún fẹ́ ṣẹ́ omi. Bẹ́ẹ̀ni, fẹ́ ṣẹ́ omi. Ma fi ṣe omi ṣe ma ba yin omi ẹ ma ba mi ṣe
A gbọdọ fi sẹnu ka to le mọ wa niyan ara ba tu repon mo si o tun ma je ki adun bi bi o ba je tun ko ma a ma lo ni eko atoro e se gan eko asi e se gan awa niyan o inu mi du le mi lati fun mark Torí pé kan wa wa nbe. Obe yen kokọ obe obe so dun. Obe yen dun. Ti o ba dun mi ni je. Ah, mo ri pe se je. Ṣugbọn to wa nbe bayi o. Ṣugbọn nbe na ni pe amala tese yi. Awọn dududududu to wa nbe. Ati igi. To wa nnu e. Dudu yen ni pe o ye mi nkan to fa. Ṣugbọn ke to ko sori tabili yo ke ti yo ko nbe. So tori pe awon se le jinona la se se eh ko le jinona ni o ye mi
o ta won ti understand nkan ti mo so o le se ba we mi ti understand o ye kan ti yo ku nbe kan to ko okay lori to ba ja awon alawo funfun lo fe je to ba ri awon kan dudu yi abi awon eyan mi nu awon alawo dudu wa ina won ni ko rira ben so iru igi to tu wa ni arin eyi lati mu ni igi yen ba se igi yen ba si se mi yen ko e ma se be mo ah e ma se be mo nitori mo to to lo le segun arun gbogbo ehn ti yen ba ti re gba gbigbe bi a yala lodo mola ni o lodo awon egun egun ni o ta ba ko dele ta ba tin fo ka yo ginu e ko nbe nitori ide yi ko ehn o ti mo pe ko te so ni yen en tun to fa ni yen ki le wa fu o e woju mi laji ma fun yin ni 87.5 87.5 awon na se to eyin ara le se sa ti gbo won ni o fun mi don bun mi olowo sibi ni 70 kina fun yen 87 mo ti ba yin 87.5 mo fun won nitori igan oyogi emi mo pe igi yi o ba se pe wo mi mo pe bi mo se ma so temi le ni yen lara wa ra ko gi ba se nse ni won la won o fe be mo ba won chef won ti kawe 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 won ti gbo enu bi la fe so awon la ma gbo ko se ko la fe so e wo e se te wa sori eto mi loni o ba tun pe yin e ma wa ah be ka te wa se oje ilu awon daddy abi e ma wa te wa lo awon daddy a ma se do wa ta ma ma wa e je kin ki alaje alaje e se gan na te wa sori eto be te ni si olowo si olohun na ni si yin o ku ko meji ko te ma ba mi se ke to lo se ja yin si e ja mi se o ki ja yin si ki ko ja si labu e ko sa to e wo e ma kokko se kini e ma sign out e bere bo le ma sign si ori apron ni o ke sign out pe eyin go wa so lo sibi o ye te gba ni nkan te se ni o ka won to ma nbo le nkan ma ja si pe eyin gan ti wa lo ori olowo sibi abe fe sign out ah mo fe sign o afun yin na ni ore an to ti wa lori olowo sibi se ri won mo se ko si e je ba yin waye te eyin ma ko si yin si ore kin ba tun se kini kin fun yin ni e kokko ba mi ko nko ni kilesi ati bole siwa state wo ni kogi kogi state kaba awon ti kaba awon devi ti kaba kilesi e ba won ko si akuku akuku ati kini Amala. Ah, won no won ba won se ni won ti kan to wa waju to. Won ti, won ni ki ma ko ni. Oya, kina fun yin 90. No. 80. E ma ba mi bu seyin 87.5. Ni won fun yin. Be ni. E ba mi fi signatures ti kan mo pe yin gangan le ko. Ah. O se fe jowo yin ba pelu ele pelu signatures. 7% ni abi naira. 87.5% ni. Eh, kan fi si ba. Eh. E we ti lo waju. Meji tabi meta lati so fun wa lori eto yi e wa lo sori Instagram e sha wa motirayo_olowosibi abi ke lo sori Facebook e wa motirayo_olowosibi to ba de pe fe pe wa ni abi e fe fi ke mo SMS ke fi ranse si wa e le ba wa so ni 081 3612 1093 le kan si 081 3612 1093
3 ka to lo e je ki dupe dupe lowo awon to je ki eto yi se se fun wa loni o dupe lowo Eledumare akoko mo tu dupe lori awon to wa leyin camera ti won sise won lo eyin temi ile te ba fe se faaji ni nibi ki bi te ba ti fe se ni e fe relax ni e fe lo vacation ni abe fe wa sibi to wa quiet eyin ati family ke ra se faaji according to live ni o ni amuodofin ni ilu Eko nibi ni faji na ti wa e ma bo nibe ke wa se faji bo nkan se ba fe ina lo onje wa onje lori sirisi be ba se fe si wa se fun yin alafia to e wo e ma gbadun ayin golden tulip ni amu odo fin ni ke ma wa a oni riju bae lo lori eto olowo sibi eto yin eto wa odawo.